Aku dede asiko ye o gbogbo eyin lolufe wa ka akiri agbala aye pata oju te fin wo wa oni fo be iti te fin gbe wa oni di o lasede mari awa la o ma wa o eyin na la o ma ba olohun oni fi kankan si eni kankan wa to leni o ko oro mi leni ni pe mo fe soro nipa igi abami kan to wo lule to si tu didi fure pada ni lu oyo iyan oyo alaafin ni lu baba wa iku baba yeye alase ikeji orisa ni be ni sele ti sele o ni be ni sele ti sele kini koko sele na ni pe igi kan lo wo lule fura e o gbo lule won si bere si nge gbogbo eka e gba ti o fi dijo keji lo ba tu ti de joko pada o dude sori duro bo se wa tele awon iya lenu to wa nbere lai se pe abe nikan lo gbe dide pada ure e na lo tu dide duro to se pada sori ipo to wa bo se wa sele re o ategun kan lo ra fe fe re fe bi ategun ojo igi ba wo ngba ti o wo lu awon eyan mole lara awon eyan ton wo lu mole agbo pe merin kunu won sugba won to kun won yo won ni kokan won wa nle wo san ba se ba yin soro yi ninu awon merin to ku agbalagba meta atomode kan dede kan gbogbo won sa je merin lawon to jo lohun ni pe sugbon iya lenu to wa ni bigi gangan ni pe igba ti o di jokeji ti won ma de digi won ri pe igi ti dide duro o ti dide duro pada bi eni pe nkan ko sele bi eni pe igi yo wo rara won wa wo die awon eyan sake si die pito eja wo bi ti o sa wo lana eja wo boya ti rami ami legbegbe won rami kankan o won rami o nso lo da be ni pe igi yo si diri ede lo wa nfa kaye fi fa awon eyan kalukun se mo lori e pe igi to wo lana to je pe ngba ta de die aso funfun kan la ba ni die ta yo atawon panti kan ta ko jade o se wa je pe igi wa pada o wa pada sori iduro to wa abeyan lo gbe ni abanjonu ni orogi o wa da o de mo sile o kalukun se mo lori e opolopo awon eyan won lo nwo pe to a riru eleyi ri o ru ewo leleyi won sa awon eyan le mo o ya awon eyan lenu baba wa iku baba yeye alase ikeji orisa alaafin oyo awon na debe o awon na debe eje nje ke gbo ohun ti won so asodi sorry center sali fi wa baji o le di gbo won ma wa wo ọ̀rẹ́ rẹ̀ gbọ́ tí bàbá wa aláàfin ọ̀yọ́ sọ yìí o nígbà táwọn náà débẹ̀ tán rí pé nǹkan ìyàlẹ́nu leléyìí wọ́n ní bó ṣe wọ ọlọ́run ló máa ń sọ láì o ọba ọlọ́run ọba lára ni ó tún dára nìyẹn wọ́n ní ṣùgbọ́n
o se ri yi n se lo wo awon ka so di tourist center tawon yo ma wa wo pe to nkan lo sele ye o iru ki leleyi ti a je aye bi tawon yo ti ma si won ti ma wo peke nkan to sele yi iru kini ka pele yi tori nkan ya lenu ni nkan tawon so leleyi e je ka wa nso loke ka lo ba awon eyan to wa nibe soro ke gbo ohun ti won wi ngba te egun egun okay ekan ni Oya egbon mo yin. Eh be o se be o so awon ibo. Mo yin ya. Na se do nse. Ayin su ke so. Ati mo ma la de mo ni ko da yo pe ni pa ti o le pe yo pa la ko se. Ta si awon oni kilo ka bi ran ni awon ijo fe so ile e se goni egbon to e ale igi lati igi odan o na npe igi ya bi ibe lati ka kiri bayi igi odan bo si ni eyan merin obin meta omo de bi omo de kekere kan lo pa lana lana nje ta bi nje ta ti o si wolu won a so e Hello, what is it? Eri pe o lagbara pupo keji ti won gbe labe leleye o keji ti won gbe labe niyan aso funfun ti won ba labe ni igba to kokko wo won ko keji jade o ma so funfun jade igba ti o dijo keji ni ki ba dide pada lo ba joko o joko be ni pe nkan ko sele se ti ri bayi olohun ko sanu fu wa ni o Olorun oba ara ni o oba ara l'Olorun Olorun tu dara laarin e je ka wa nso loke ka tu gbo ohun ti elomi na ba wa so in sabo so oruko gi yin lan pe ni odan sabo alaji e ba mi so agun me pa wa le lowo so ti pe o si gbe mi eyan merin o gbe mi eyan merin awon to fara pa awon wa yan so ni lafa ba nko ani e merin to ku e yan merin pelo mo yeke kan so wa pe awon eloro pe pe awon alaga lo kan ni eloro awon alaga lo kan ni mo ba alaji e ma bunyu sa oni o e ile fun won ni 500 naira ti mo fi ge igi yi Ewa maamu no baje ti bele Ewa maamu no baje ni pe an ge igi ewa maamu no ge no baje Olorun o to se ka tori enikan Olorun ni orige So eyin kan la to wa ri de O tun gbapa So ga won ayin lati pe awon kan wa gbe lati wa ko awon ti o jo ma ti gba mo ju ye awon ni so ba alaji oni be benza ma le komi dan ago okay sa so ti bori be gbogbo ala ti
But Alaji Bati o ko wo na se ri abe ebi route e ma to ko da wo se ri gbogbe se ri gbogbe se ri gbogbe agini wa titi ba do ele agini en wa se do wo ona ruguo o n ba ni me agi e ga ti besa ale bi apere Ole gbo ti Alaji ba wa so yi o. Won ni to te ba didigi yi e le ra pere pe igi yi wo rara. Ohun ya lenu leleyi o. O ya ni lenu pupo. To eyin te npo wa nle. Oro mi o ni ju bayi lo o. Emi ma